Béninoises et Béninois, jeunesse de mon pays, camarades de lutte, au nom de la population de Maningri en général, de la jeunesse en particulier, je souhaite la bienvenue au flambeau chez nous, terre de la dignité et de la bravoure qui s'oppose à la dictature et à l'anarchie. Excellence, Monsieur le Président de la République, en 2016, vous avez été élu pour un mandat de 5 ans par le peuple béninois tout entier. Et en 2021, seul ce même peuple décidera de qui sera le prochain occupant du fauteuil présidentiel. C'est pourquoi nous, jeunesse de l'arrondissement de Maningri, nous vous invitons à faciliter sans délai le retour sans condition de tous les exilés politiques et de la libération des prisonniers politiques afin que, dans l'unité, nous bâtissions un Bénin de démocratie et de prospérité partagée. Dans le consensus, nous voulions avoir une liste électorale assainie ainsi qu'un COS-LEPI et une Sénat élargi à l'opposition. Un processus électoral adopté sur une base paritaire avec toutes les composantes de la classe politique, la société civile, les confessions religieuses, la suppression pure et simple du système de parrainage pour garantir la paix et la sécurité autour de ces élections. Voilà, Monsieur le Président de la République, la substance de notre message auquel nous vous prions respectueusement de prêter une oreille attentive. Le cri de cœur de la jeunesse dans son ensemble doit être attendu pour que plus jamais dans notre pays, nous ne vivions à nouveau ni les dérives totalitaires d'après les législatives passées, ni les images nous parvenant du Mali et de la Côte d'Ivoire. Le parti Les Démocrates est l'instrument du peuple souverain pour la restauration des acquis de la conférence des forces vives de février 1990. Plus qu'aucune goutte de sang sur notre terre bénie. Vive la République du Bénin, vive le multipartisme intégral, vive les démocrates, vive la jeunesse de Maningri. Je vous remercie. Kí gbogbo ilẹ̀ Benin lápapọ̀ lóbùrí àwa ọmọ opposition ti ilẹ̀ Maningri pàápàá jùlọ ọmọ ọ̀dọ́ yẹn na pàdé mi lọ́jọ́ òní àpàdé mi ní láti ní kábẹ̀ bọ́ba wa Patrice Talon ní gbogbo iṣẹ́ yẹ wà lọ́wọ́ ẹ̀ akọjá alátakò fún nídìí ká máa lọ níwájú àmọ́ àjẹ́ alátakò fún láti ní ká wá nǹkan yìí jẹ́ ẹ̀tọ́ tiwa ẹni. Ndí bẹ́ẹ̀ nàárẹ̀ létí ní kọ́mọ̀ ní 2016 ọmọ Benin yẹn lápapọ̀ náà ṣe ìtò ilẹ̀ yẹn láti náà ń ká yàn kújoko lẹ́ǹgbélé eléwo ilẹ̀ Benin. A sì wá tọ́ sí òní ní kọjẹ sùúrù kọjọ ọmọ Benin yẹn ṣe lápapọ̀ náà ń ká náwó nu ẹni yìí à ń ká fún jẹ́ ọ̀gán orílẹ̀-èdè ilẹ̀ Benin ṣe. Ndí nikọ́fu ṣe nikọ́fu jẹ́ lápapọ̀
lápapọ̀ yẹn nà ká yẹn ní nkó darí yẹn nà á tọ́ sí o ní kọ́ jọ ẹni yẹn ọjẹ́ nù pòlítíkì àwa yẹn wọ́n á sìn wọ́n lọ́wọ́ yẹn ní kọ́ jọ ẹni yẹn ó fún ẹ̀sùn olè ẹ̀sùn ìwà bíi jìbìtì àbí bí nǹkan ọmọ ìfún kan bá ń kó onú ìlú yẹn bá ń dín ìlú ẹni mú yẹn kó dá yẹn padà wá lé bẹ́sẹ̀ náà wá ṣeú gudugudu ànàká ní ìgbàláyè láti ní ká sọwọ́pọ̀ ní ká yẹn ní kó darí ìlú wa kó sì tí kò fún yọ̀ǹda ẹ̀ fún wa wù ní yẹmíyọ̀ wá gbé kalẹ̀ ní député àbí mẹ́yàn à ń ká jẹ́ mẹ́ẹ̀ẹ́dínlókòó nà ń ká fọwọ́ tẹ ìwé fóònù kan títà nínú ẹ̀kọ́ lọ ń tẹ́tẹ́ kọ́ yàn kó ní kó fún ẹ̀ ní ẹgbẹ̀rún aláàkíọ̀ nà ń ká tó kó fún lọ ń tẹ́tẹ́ kọ́sẹ̀ ń dá o lójú ní ká ṣe ìjó kan ní ká fún lọ ń tẹ́tẹ́ ó jẹ́ tílàsì fún ọmọbìnrin alápapọ̀ ni ó sì jẹ́ tílàsì fún gbogbo ní kó gba ìwé yẹn wọlé ní gudugudu yẹn ká yí àyè lọ ni ndí bẹ́ẹ̀ abẹ́wò bá Patrice Talon ní kó fún ìgbàláyè nínú ilé iṣẹ́ yẹn à ń mójútó ìwé tẹ́tẹ́ yẹn bẹ́ẹ̀ ní lipi bẹ́ẹ̀ ní Sinai kó mèsè kó jẹ́ ilé ẹ̀fọ́n fún opposition àgbàǹká ní ònìyàn tiyan lé méjì bẹ́ẹ̀ nà ń ká tí kò fún ṣiṣẹ́ yẹ níṣẹ́ kó tí kò fún yẹ wa àpè bá Patrice Talon abẹ́wò ndí kéésì wa bẹ̀ sí ẹ̀ kí pè wá ṣáájú bá òní ni ndí yẹn tí ó ti kọjá yẹn bá sì kọjá lu yẹn wà ń kí àwa yẹn ni àtàtẹ́tẹ́ député yẹn ń lú mi ní ilẹ̀ Benin àyíbẹ̀ ẹ̀ náà lọ ẹ̀ ọjẹ́ wù héyì háì nàfúta àwa àtàtẹ́tẹ́ mẹ́ẹ̀yàn àyíbẹ̀ ọlọ ẹ̀ ọjẹ́ wù tílàsì ẹnì bóyá ìlú kò dí o kọ́nyàn wù nù ń kọ́nyàn fún sí lórí wa ndí bẹ́ẹ̀ náà yẹ ní tẹ́tẹ́ ọba yà á wáyé ká fún yàn président wọn kama se kɔ jɛ bɛɛ o ko fu kanu kunu egbalaye ni ka fu lɔ tɛtɛ nene edo fu alɛ Benin wu ni ka nya ni ko dari wa donc a bɛɛ o a ti se gbela ka yɛ kipɔ ni ko fu wa no egbalaye o de ni ka fu se o ndi bɛɛ kɔtɔ si dáadáa o nínú ọdọ gbawo sẹ́yìn a ti se ètò kipɔ ṣáájú tán ni ko de a ní di náà ká nya olélédè ìlú wa olórí wa à ń kɔtɔ iná ẹ̀jẹ̀ ọmọ ilẹ̀ Benin kan kó jò títàn ní ká yàn olùkọ́ yẹn kọ́ jẹ tẹ́tẹ́ fún wa donc kó mo ṣe kọ́ fà wá wá ń díẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ̀ inú Togo ẹ̀ Côte d'Ivoire ẹ̀ Mali bẹ́ẹ̀ lọ ẹ̀ ká máa jẹ́ kó dé Benin pásọ ilẹ̀ Benin ilẹ̀ olóore ni ilẹ̀ àwòkọ́ṣe rere fún ilẹ̀ yẹn gbọ̀ yẹn ni àwa kọ́ nàká wa yẹ̀ ọ́ lásìkò tẹ̀ àdúbẹ̀ àkíw àdúpẹ́ fún.